dàgbà wá darúgbó fákíyèsí wá dàgbà wá darúgbó ikú ní kúkì máa ikú léwé ò ṣẹ̀ṣẹ̀ ikú pẹ̀lú ọmọ rẹ̀ lọ́ṣùrẹ́ kalẹ̀. Happy birthday to you. Tẹ́mẹ́tayọ̀ fákíyèsí mo kí ọ kú oríire wò. Èjìdé ló ní mò ń ṣọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo ti ṣọdún yìí ò wà tún yẹ mí sí. Adéríńgá mo tuntun dé sí gbàgede tòní o. Ìbàbá kọ́dà ẹ̀ o, àṣẹ̀dá ohun tó ní gbogbo ẹ̀mí ara ẹ̀ lọ. Lónìí mo rí ibà mi, lónìí mo rí ibà pápádà ayé tí ń gbénú mi. Torí ìfákíyèsí ni mo ṣe wá o. Òun wá máa gbọ́ bí mi ti fẹ́ máa kílẹ̀ àwọn bàbá tó bẹ̀rẹ̀ lọ́pẹ̀kìtì ṣá ní ilé o. Mo pé hàn tó rí wẹ̀ kó má máa ṣàfihàn. Ọmọ oníkọ̀lé ò bá láyájọ́ o. Ìkọ̀lé orí nǹkan fàṣọ ṣe nígbà náà tàlà bó ṣe. Ìkọ̀lé orí nǹkan fàṣọ ṣe nígbà tó ń tẹ ẹ̀dẹ̀. Wọ́n pa ajá sí ilé o. Wọ́n pa wọ̀ sẹ́yìn kùlé o. Ó dé o. Ajá ní kò mélè jẹ́ mi. Mélè jẹ́ ẹlẹ́bọ̀ ilé. Ọmọ ẹlẹ́bọ̀ ilé ò pa láyájọ́. Ọmọ bá orí kú a ò gbọ́dọ̀ ṣẹ́bọ́. Báwo rákàlà a ò gbọ́dọ̀ ṣẹ́rò níwẹ̀. Báwo bá rí wọlé wọ̀dẹ̀ a ò gbọ́dọ̀ wọlé ọ̀pá lọ. Ó dijọ́ kan ta ó pọ̀ wọ̀ òrò sílẹ̀ nìkọ́lé. Ọmọ ìgúnnugún ní ó gbágúdú ṣẹbọ. Yé òye wẹ̀ oòrùn. Ọmọ àtinú òbí tọ́jú òbí tán igi arúwé. Ìkọ́lé ní ọmọ rò tí ń dún nàmùnàmù. Ibẹ̀ ṣá ní sílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Fákíyèsí dẹ́kun wá máa ń pọ́ dídùn ẹnu mi. Ò mà ní fọ́dún èyí ṣàṣemọ́. Wọ́n bá wá níta ní kọrin ewì lẹ́nu láti ẹ̀kọ́. Máa pẹ́ mi ní dérí ìkẹ́ òun. Ẹni ọkùnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò ta ẹ̀yìn àti jálè ẹni. Wá dàgbà wá darúgbó.